ó yá ẹ tún sáré jẹ́ ń já yín sí tán happy birthday to ọba orin Alhaji Saheed Òṣùpá kíngí kẹ̀ǹgẹ̀kẹ̀ǹgẹ̀ ẹ wò lẹ́nìí tí ń ṣe 7th of August ọdún 2025 ní Saheed Òṣùpá ló ń ṣe 56 years birthday ẹ wò Alhaji Wasiu Alabi Pasuma ọ̀gá ńlá gbogbo ní Fuji ó ti celebrate ọ̀rẹ́ ẹ̀ o ẹ wò ó lágbára púpọ̀ nínú fídíò yìí. ọ̀gá ńlá Fuji níṣẹ́ rí Fuji ti dọ̀tun nígbà tí gbogbo àwọn èèyàn tí wọ́n ń wò tó ń yà wọ́n lẹ́nu bí Wasiu Alabi bó ti ń celebrate Alhaji Saheed Òṣùpá ó ní Fuji ti dọ̀tun o ẹ wò ó gbẹ̀nu tán ó lágbára ó laruku gbòòlà a kì í gbókèrè mọ́ dúdùn ọbẹ̀ ó yá ẹ jẹ́ kí n já yín sí i ẹ má gbàgbé ẹ kàn máa like ẹ máa wish Alhaji Saheed Òṣùpá happy birthday tẹ̀yin bá like Saheed Òṣùpá àti ọ̀gá ńlá Fuji ẹ wish ẹ happy birthday sábẹ́ kọ́mẹ́ǹtì yìí ó yá ẹ jẹ́ kájọ gbádùn ẹ kájọ celebrate ẹ happy birthday ìgbà ọdún kan ni. Yogi will have a soul. Fast on a person, you long life and prosperity. Ìtàdùn ìṣẹ́jú kan náà ní àkókò ìgbésí ayé. Ìyáàdó ẹtí máa bèrè fún ọ̀pọ̀ ọ̀gá. Ọjọ́ ìdájọ́ tó kọjá. Ìrọ̀ ìrọ̀. Ìyáàdó ìgbésí náà. Àwọn ọdún ọ̀la kí ẹ̀jọ̀ jọ. Ìmọ̀ ọ̀la bíà. Àti kí ẹ̀jọ̀ lóyè. 125. Every 7th of August is a day. International Yakuendo. Yaku. So no, Yako is the It doesn't matter. Every 7th of August is a party. Was it sínú àlàáfíà sínú owó sínú ọlá sínú òkìkí tí ó bí rẹ̀ àlàdọ́gbọ́n sínú sùúrù dáadáa àti sùúrù dáadáa àti sùúrù dáadáa akọ́lẹ̀kẹ́ máa bẹ̀rẹ̀ ọ̀gbọ́n mẹ́rin òbítẹ́kọ̀ ìyá òbítẹ́kọ̀ òsì òbítẹ́kọ̀ ìdáná òbíṣẹ́ òbíṣẹ́ akọ́lẹ̀kẹ́ sáyé ní ìlú ọmọ láti ọkọ̀ ọ̀dọ́ ogójọ́sí ọmọ kọlá ìsáyé rẹ̀ ọ̀ṣẹ́ aláìní alákùnrin tọrọ ìyọ̀ṣẹ́ ọlọ́jọ́ àbùkọ́ ọmọ òbí yóò bẹ̀rẹ̀ alájọ́ orí aláwọ̀ òbí ìgbà ọlọ́jọ́ àbùkọ́ akọ́lẹ̀kẹ́ ọlọ́jọ́ àbùkọ́ àìlànà kẹ́tọ̀ ọlọ́jọ́ àbùkọ́ ọlọ́jọ́ ìfẹ́ dúpẹ́ aláwọ̀ òbí ìgbà ọ̀la ní kúlẹ̀ lábàkà rẹ̀ bí ẹ̀ kíkà pa láti ṣe kọ́mọ́sá ìlú ọ̀dọ̀ tó lè gbọ́. Sáyà olùfọ̀nà òdo olúwa ní òdo tí wọ́n ní ìrìnàjò òdo. Yàtọ̀ lọ́dọ̀ tó máa lọ wà lẹ́nu. Mo sẹ́yìn ọ̀dọ̀ wà ní ọ̀pọ̀ lóṣùpá. Agbára ni tó sá fún òun òṣùpá. Ẹ̀yà tó sì lè wọ́n ní ìrìnàjò lórí. Àwọn àwọn ọmọ ní wọ́n lè lòó. Ojú wa ní sálẹ̀ làwọn
sọ̀rọ̀ ní àkàlọ́ wa pé orí owó. Àwọn ẹgbẹ́
báwọn ẹni tó bá sọ ìjọba kálọ̀ síbọ̀ òṣèlú tuntun ìjọba òṣèlú tuntun kálọ̀ síbọ̀ tí wọ́n sí wà náà ní bá sọ́kọ̀ ẹ̀jẹ̀ tí wọ́n dá lọ. Sáyà wọ́n sí wà náà ní bá sọ́kọ̀ Bàbá wọ́n sí wà náà ní bá sọ́kọ̀ ẹ̀jẹ̀ tí wọ́n dá lọ. Ọmọ kò lágbára gan táyì náà bá nífẹ̀ẹ́ Alhaji Saheed Òṣùpá àti Alhaji Wasiu Alabi Pasuma ẹ bá ń type ẹ̀ sábẹ́ comment section fídíò yìí pé happy birthday Saheed Òṣùpá ìgbà ọdún kan ni o.